ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan nínú ayé tá a wà yìí, nínú generation tó ń lọ yìí. Torí ẹlòmíì wà nínú ayé ni òye ayé òye débi táyé rẹ̀ gan tí ó mọ ibi tó dé. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀, ìṣe rẹ style tiẹ̀ nínú ayé ó lè yàtọ̀ sí tẹnìkejì, ó sì tẹ̀ yàtọ̀ sí tẹnìkejì, inú lè mọ bí ẹnìkejì kó má gba ìṣe rẹ, kó má gba style tiẹ̀, ṣùgbọ́n má bọ́dà ara ẹ̀, má bàánú ara ẹ̀ jẹ́. Bá a ṣe rán wọ̀ látọ̀run, Bíbélì kò sógbó tí ẹnikẹ́ni rí gbà ní ayé yìí bí kò ṣe pé a fún látọ̀run wá. Gbà pé ìṣe rẹ, ìhùwàsí rẹ bá ṣe ṣe tiẹ̀ nìyẹn. So gbogbo ẹni tí bá ń ṣe, má wò ó, má bàánú jẹ́. Gbà pé bóyá a ṣe rán wọn nígbà style rẹ ní láti yàtọ̀, torí nǹkan kan wà ní ayé tiẹ̀ tó yàtọ̀. Ìkejì, àwọn èèyàn lè mọ kórìíra rẹ̀, wọ́n kórìíra rẹ̀ torí wọ́n ní ògo kan tó tayọ, glory ńlá kan, ní glory kan wà láyé ẹ̀ tí wọ́n ní nǹkan ò tí mọ̀, tí àwọn ti mọ̀, torí pé àwọn ti fẹ̀mí rí, wọ́n ti rí ògo tuntun táwọn ò ní, táwọn ò lé ní táwọn fi kú, tí wọ́n sì ní ta fún wọn látọ̀run wá tí ó pa àfarahàn. Ìdí tí gbogbo wọn fi ń kórìíra rẹ̀ nìyẹn, wọ́n máa kórìíra rẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ kò kàn. Ìkẹta tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, òun ni wípé àwọn èèyàn lè máa lọ fẹ́nu bọ̀ ọ́ jẹ́, ká máa fẹ́nu bọ̀ ọ́ jẹ́, ká máa fẹ́nu bọ̀ ọ́ jẹ́, ká máa fẹ́nu bọ̀ ọ́ jẹ́. Kí ni ìdí tá fi fẹ́nu bọ̀ ọ́ jẹ́? Kànga ìbùkún kan bẹ́nu ayé ẹ̀, ìgbà ajé ló jẹ́ màmá bàbá, wọ́n ti rí ajé lára ẹ̀. Ìdí tá fi fẹ́nu bọ̀ ọ́ jẹ́ ló tó wọ́n ti rí pé bó o lè lè ṣe ti ọ̀nà wo ni tiẹ̀ ṣe ń dùn, tí ń dunnú tínú rẹ̀ ń dùn, nítorí pọ̀ ti rí. Torí náà bá bá ń sọ̀rọ̀ ẹ má bínú, bá bá ń bínú ọ̀fẹ́ rògòlò, ṣùgbọ́n tó bá ti bínú pé wọ́n ń sọ̀rọ̀ wọ́n ń bọ̀ ọ́ jẹ́ ọ̀rọ̀ rògòlò màmá bàbá, bọ̀dá, àǹtí. Ẹ̀kẹrin tí mo fẹ́ kẹ́ mọ̀, òun ni wípé tó bá ṣe àṣẹ tó ṣe mistake, má blame ara ẹ̀, kọ́gbọ́n nínú mistake ẹ̀, kọ́ mọ́ bá tó ń jì sínú ọ̀fìn mistake yẹn, kọ́gbọ́n nínú àṣìṣe rẹ̀, kọ́ mọ́ bá tó ń jì sí kòtò àṣìṣe. Tó bá ti kọ́gbọ́n nínú àṣìṣe àkọ́kọ́, má bẹ̀rù láti ṣàṣe, ṣùgbọ́n tó bá ṣàṣe kọ́gbọ́n nínú ẹ̀, ọgbọ́n tó kọ́ yẹn tó ní sí àṣìṣe míì láéláé tó fi kú. Nípa bẹ́ẹ̀, ọ̀nà rẹ̀ ó là, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Ohun tí a rán mi sí yín lónìí nìyẹn. Á dára fún yín lórúkọ Olúwa. Amen.